Segun Adesanya, Chief Segun Adesanya, the badge of Suru Lily Land. I say, Olotu, Are on a caca for what do you to lag by any lay you bar? She won't show you talk on the phone, your concha. But you to lag by any lay you bar. Olotu, Lori. Rotebi lori eni ton fun ni are ona kakan fun o to si ni ti o ba to si won ni fun tori ni ile oduwa kon to fun yan loye won a ti kokko gbe fa kale ka dupe lowo baba wa baba wa oba kabiyesi o oba tin gbadọ bale oba Oba Lamidi kabiyesi agbalagba toto mo oruko la fi po balade o Oba Oyo ki se oba kekere ni le Yoruba ki won to le daifa kon to le so pe Gani Adams lo to si won ti se otun won ti se osi won ti ri pe eni to kan la fun yi eni to to si gangan oni ele tori awon baba wa won ti se research le lori o won ti dafa lati won ti dafa losi etutu to de ye kan se won ti se ibe lati so pe isese lagba so awon baba wa alaafin of oyo won se gudugudu meje yaya mefa kan to le wa so pe Gani Adams ni oye yen to si e se mo dupe olotu ari wi pe ariyanjiyan kan wa sugbon kabiyesi o mo fori balẹ fun balade o won se guduru meje yaya mesa fa me won lo kaakiri kaakiri won make sure won se pe awo to wa laarin ile yoruba e je ka yanju e ni idi ton fi lo kaakiri kaakiri mo de nigba po pe alalele yi o ti bo se fun won se to ti di wakati a ma fun won se ni alale ya fun won se o won ni ku sona bi oko ile fi gbogbo gitelegede ba won ba fo ba didu lo ma ndun gbogbo nkan ton ba dawole lori ile yoruba a ma yori si re fun won ni so kakan fun o to ni wakati ina ri e ton fi eje o won da fa lotun won da fa losi won ni ifa ki yin balẹ ko ma yan ebo ebo ton ri lori e ni wakati pe ko le je gbo ko le je to wa gbo wa to o wa fo pa wu wa fe riji jobe o ni ku sona bi opo ile fi o edi aye ki di bara edi aye o ni di e o otunba are ona kakanfu Gani Adams oruko la fi omo alade emi ba segun of suru leland mo pase ni wakati pe wa gbo bi mo pe ke ngbo wa pe o ti fi omode je wa fi agbalo won ni dai la mu be lo se mari bi se ni kori fun ari be fe mi na ni daji kutu be be e se olotu o ifa duro gege bi atoni sona o lo kokko lana nigba wa se oni gbogbogbo arun ma le nte lo lo nta on la fi so yi pe isese lagba isese lagba tori ta ba bimo ni wa wa se a gbe fakale a mo wa ise baye omo yen o si bo ti le ori a mo se baye omo yen a mo ko se ṣùgbọ́n Chief Segun Adesanya the bá ṣe gbọ́n sórí ilé rẹ̀ náà.